Ah, wọ́n tún kí wa lẹ́ẹ̀kan sí pé a kábọ̀ sínú ìrìnàjò àyànmọ́. Olùrànlọ́wọ́ àyànmọ́. Lónìí mo fẹ́ sáré sọ lórí kókó yìí gbogbo. Mo ti sọ nípa àwọn kan tó jẹ́ bí àtàjẹ́ olùdásílẹ̀ iṣẹ́. Gbogbo àwọn tó ń bá wa ṣiṣẹ́ pọ̀ ni wọ́n jẹ́ olùrànlọ́wọ́ àyànmọ́. Ṣùgbọ́n mo fẹ́ lọ sọ́dọ̀ àwa olùdásílẹ̀ ìjọ GO Founders Pastors. Ẹ gbọ́ mi sá dáadáa. Ìrìn àjò iṣẹ́ ọ̀ránṣẹ́ ò ṣe é dá ṣe kò ṣe é dárìn. Bẹ̀rẹ̀ láti ìgbà tí ìtọ́ni tàbí ohun olúwa jáde pé lọ bẹ̀rẹ̀. Ẹnìkan ló fún ọ níbi tó ń lò àbò rẹ́ǹtì ẹni. Gbọ́ mi, nígbà tó máa bẹ̀rẹ̀, orí èèyàn méjì mẹ́ta kan tẹ́ ẹ jọ kọ́kọ́ bẹ̀rẹ̀ pé yes, mo bẹ̀rẹ̀ Sunday service, ìwọ ni kọ́kọ́ ló bẹ̀rẹ̀ tàbí ìwọ àti ìyàwó ẹ. Àwọn méjì mẹ́ta kan lẹjọ bẹ̀rẹ̀. Ǹjẹ́ mo mọ̀ wípé àwọn tí ẹ jọ bẹ̀rẹ̀ yẹn, olùrànlọ́wọ́ àyànmọ́ ló jẹ́ fún ẹ. Ẹni tó fún ẹ níbi tí ẹ fi bẹ̀rẹ̀ tẹ́ ẹ ń lò yẹn tàbí rẹ́ǹtì ẹ yẹn. Ǹjẹ́ mo mọ̀ wípé wọ́n contribute sí ìmúṣẹ àyànmọ́ nínú ìrìnàjò rẹ. Ohun tí kò yí ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa nìyẹn. Bóyá àwọn ẹni yẹn nínú ìrìn àjò nǹkan ṣẹlẹ̀ wọ́n kúrò ní tàbí ibi tá à ń lò nǹkan ṣẹlẹ̀ wọ́n ní ká kúrò níbẹ̀. À wá rí àwọn ẹni yẹn bí èèyàn burúkú. A ti gbàgbé wípé tí ò bá síbẹ̀ yẹn tá a fi bẹ̀rẹ̀ lábẹ́ bó tilẹ̀ wù kó ló ṣeé ṣe ká má ti bẹ̀rẹ̀. Tí ò bá sí àwọn méjì mẹ́ta mẹ́rin tí wọ́n dé nígbà àkọ́kọ́ yẹn pé ẹ bẹ̀rẹ̀ báyìí ẹjọ́ bẹ̀rẹ̀ jẹ́ mọ̀ pé ó ṣeéṣe ká má ti débi tá a délé ni. Tán bá ní òkúrò mi kan gbàgbọ́ wípé Ọlọ́run mú ọ tẹ̀síwájú lọ sí ìpele kan ni. Bí ẹnìkan bá fi ìjọ rẹ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ìjọ pàápàá jùlọ nínú àwọn tí ẹjọ́ bẹ̀rẹ̀ má rí wọn bí èèyàn burúkú. Ẹ má kó ti ẹsẹ̀ bíbélì tán bá ń ṣe ara wa ni wọ́n á wà pẹ̀lú wa ṣùgbọ́n tó pé wọn kì í ṣe ara wa wọn lọ. Pọ́ọ̀lù tó ń sọ̀rọ̀ ta ló ń bá wí ara wa tí à ń sọ ni ṣe bí ara la pera wa nínú Kristi tí ẹni yẹn bá fi denomination tiyín sílẹ̀ tó lọ join denomination míì ẹ gbọ́ mà ó má ṣì wàánú Kristi ara kan náà la ṣì jẹ́nu Jésù Kristi nìyẹn. So for the fact pé ó kúrò ní ṣọ́ọ̀ṣì tiwa lọ ṣọ́ọ̀ṣì bòmí kò sọ wípé kò kí ń ṣe ara Kristi mọ̀. That is the point of correction tí mo fẹ́ kí gbogbo wa dìmú lé ni. Ara Kristi ṣì ni. So gbogbo àwọn tó parapọ̀ tẹ́jọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ nígbà yẹn má gbàgbé wọn o. Máa rántí wọn, wọ́n fi time, wọ́n fi energy wọn lè fi bẹ̀rẹ̀. Máa rántí wọn, máa gbàdúrà fún wọn tó pé láì sí wọn ó ṣeé ṣe kó má débi tó délé ni. Gbọ́ mi dáadáa, àwọn tí a máa darí sí ní ìrìnàjò ẹ tá mú kí àyànmọ́ ṣe bó bá pariwo àmì adarí wọn sí ọ lónìí lórúkọ Kristi. Òní dá ìrìnàjò.